إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار أما بعد أدعوكم الله سبحانه وتعالى أترى صلاة ونبوة محمد صلى الله عليه وسلم ní tí ó pamá sí ẹnìkọ̀ọ̀kan wa wípé òní ni ọjọ́ kẹsàn-án oṣù al-Muharram ní àwùjọ wa ń bí àti ní ọ̀pọ̀lọpọ̀ àyè ní àgbáyé Islam. Ọjọ́ kẹsàn-án oṣù al-Muharram ó jẹ́ ọjọ́ tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ wípé wala in baqitu ila qabilin la asumanna tasi'a tọ́lọ̀ ń bá ṣẹ́ ẹ̀mí mi kù di ọdún tó ń bọ̀ máa gba ọjọ́ kẹsàn-án oṣù al-Muharram gẹ́gẹ́ bó ṣe rílẹ̀ nínú àwọn tírà ahadith. Al-Imam Abu Dawud alayhi rahmatullah wọ́n gbà wá nínú hadith Abdullah bin Abbas radiyallahu anhuma. wọ́n ní Abdullah bin Abbas ó sọ yí pé sama an-nabiy sallallahu alayhi wa sallam yawma Ashura. Ànábì sallallahu alayhi wa sallam ó gba àwẹ̀ Ashura òun náà ni al-yawm al-ashir min shahri Allahi al-Muharram, ọjọ́ kẹwàá oṣù al-Muharram tó ń ṣe ọ̀la. Ànábì sallallahu alayhi wa sallam ó gba eléyìí wa amara nabi siyami, ó dẹ̀ pa àwọn mùsùlùmí láṣẹ wípé ká máa gbà á. Qalu ya Rasulallah, àwọn sàábé wọ́n ní ilé òjíṣẹ́ Ọlọ́run ọba, innahu yawmun tu'azzimu al-yahudu wan-nasara, àwọn Yahudi àti àwọn Nasara wọ́n mọ̀ bàbàrọ̀ ọjọ́ yìí púpọ̀ débi pé wọ́n tún ń ṣe bí ìgbà tí wọ́n ń ṣe ọdún yàtọ̀ sí pé wọ́n ń gbààwẹ̀. Torí pé ọjọ́ Ashura gẹ́gẹ́ bó ṣe rílẹ̀ nínú hadithi yàwó Aisha radiyallahu anha nínú Sahih Bukhari àtàwọn tírà hadithi mi, ọjọ́ kẹwàá oṣù al-Muharram àwọn kèfèrí Mẹ́kà náà máa ń gbà ní àwẹ̀. Ànábì sallallahu alayhi wa sallam náà máa gbà á, ṣùgbọ́n gbà tó di pé Ànábì sallallahu alayhi wa sallam tó dé Madina, ó tún rí pé àwọn Yahudi tó ń bá Madina náà tún gbà á. Ó wá bèèrè lọ́wọ́ wọn ipé kí ló fà á tá fi ń gba àwọn ọjọ́ kẹwàá oṣù al-Muharram. Wọ́n ní hadha yawmun نجى الله موسى وقومه من فرعون وقومه.
ọjọ́ tí Ọlọ́hun Ọba subhanahu wa ta'ala tó kó yọ Ànábì Musa alayhi salatu wassalam àti àwọn èèyàn rẹ̀ níbi aburú Fir'aun àti àwọn èèyàn rẹ̀ fasamahu Musa shukran fasumna wọ́n ní Ànábì Musa alayhi salatu wassalam ó gbà láti lè fi dúpẹ́ fún Ọlọ́hun Ọba subhanahu wa ta'ala torí ẹ̀ làwa náà fi gbà. Ànábì sallallahu alayhi wa sallam ní nahnu awla bi Musa minkum àwa súnmọ́ Musa jù yín lọ torí kíni torí pé àwọn Yahudi wọ́n ti yẹ̀gẹ̀rẹ̀ kúrò lórí nǹkan tí Ànábì Musa alayhi salatu wassalam tó mú wá fún wọn. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn sahaba ridwanullahi alayhim ajma'in àwọn ni wọ́n bẹ lórí ìlànà tí Ànábì Musa alayhi salatu wassalam tó ń bẹ lórí rẹ̀. So Ànábì sallallahu alayhi wa sallam pa àwọn mùsùlùmí láṣẹ pé kí wọ́n gbà á. Eléyìí jẹ́ ní ọdún àkọ́kọ́ tánàbí dé Madina. Ṣùgbọ́n gbà tí ó di ọdún kejì Ọlọ́hun Ọba subhanahu wa ta'ala ó ti ṣe àwẹ̀ Ramadan ní ọ̀ranyàn. So Ànábì sallallahu alaihi wasallam wọ́n sọ fún àwọn sahaba ridwanullahi alayhim wípé ẹni tó bá wù ó sì lè gbà bẹ́ẹ̀ ni tí ó bá fẹ́ gbà náà ó lè má gbà. Ṣùgbọ́n Ànábì sallallahu alaihi wasallam ṣì encourage rẹ̀. Ànábì wọ́n ń gbà lọ bẹ́ẹ̀ títí tí ó fi di bí ọdún kẹwàá. Ànábì sallallahu alaihi wasallam tí àwọn sàhábà wá lọ bá wípé ọjọ́ yìí àwọn Nasara àti Yahudi tún pé ọdún fún dimension ní o. So ìyẹn ọjọ́ kẹwàá yìí Ànábì sallallahu alaihi wasallam wá sọ gbólóhùn yìí pé wala in ja'a qabilun tó bá di ọdún tó ń bọ̀ la asummanna tasi'a máa gba ọjọ́ kẹsàn-án sí torí pé Ànábì sallallahu alaihi wasallam ó nífẹ̀ẹ́ kó máa takoro èyí tí àwọn Yahudi tí wọ́n bá ń ṣe so that ẹ̀sìn wa yóò jẹ́ nǹkan tí yóò wà distinct contrary sí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí máa ń ṣe nísìn tá a bá rí pé àwọn kèfèrí àbí àwọn ẹlẹ́sìn míì tá máa ń ṣe nǹkan àwa ní ó fẹ́ ṣe irú nǹkan ń ṣe àáfẹ́ gbé wọnú ẹ̀sìn wa eléyìí dẹ́ ní lára nǹkan tí máa ń ṣàkóbá fún ẹ̀sìn òdodo ni tí máa fi dàrú máwọn èèyàn lọ́wọ́ èyí tí ó sí lára ẹ̀sìn wa àágbé wọnú ẹ̀sìn wa àwa fún ní Islamic coloration. So Ashura Ànábì sallallahu alaihi wasallam gbà torí pé Ànábì Musa alayhi salatu wassalam ó gbà kò ń ṣe pé torí pé àwọn Yahudi gbà kọ́ bẹ́ẹ̀ ni ó ń gba Ashura nígbà tó wà Mẹ́kà torí pé before kó torí pé Ọlọ́hun Ọba subhanahu wa ta'ala gbé dìde ní òjíṣẹ́ nìyẹn. So àwẹ̀ gbígbà nǹkan tó dáa ni ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí Ọlọ́hun Ọba subhanahu wa ta'ala gbé dìde ní òjíṣẹ́ Ànábì sallallahu alayhi wa sallam afẹ́ máa ṣe nǹkan tí ó yàtọ̀ sí tàwọn kèfèrí nǹkan tí ó yàtọ̀ sí tí wọ́n ló fẹ́ máa ṣe so that ẹ̀sìn Islam ó jẹ́ ẹ̀sìn tí yóò dá yàtọ̀ tí ò ní ṣe pé wọ́n máa lẹ́ẹ̀mọ́ nǹkankan. So torí náà Abdullah bin Abbas radiyallahu anhuma oníṣọ́mù nabiyyu sallallahu alayhi wa sallam yawma Ashura Ànábì gbààwẹ̀ Ashura wa amarana bisiyam oníkàgbà hátà ọmọ kéékèèké wọ́n ní kí ni kan fi kọ́ wọn kẹ́lẹ́ gbà ṣùgbọ́n ọdún kan náà eléyìí fi jọ́ra yẹn ìgbà tí ó fi di ọdún tó tẹ̀lé Ramadan ó replace ẹ̀ ṣùgbọ́n Ànábì sallallahu alaihi wasallam sì fílẹ̀ pé káwọn èèyàn máa gbà ó sì ṣe ní nǹkan tí ó jẹ́ nǹkan ojú kòkòrò tí èèyàn lè ṣojú kòkòrò lé lórí. Ànábì sallallahu alaihi wasallam ó sì gba àwọn mùsùlùmí níyànjú láti máa gbà á. قال يا رسول الله إنه يوم تعظمه اليهود والنصارى فقال رسول الله صلى الله عليه وسلم فإذا كان العام المقبل أن ابن تبادر تنبوا صمنا يوم التاسع عبا وجوك سنقلوا فلم يأتي العام المقبل حتى توفي رسول الله صلى الله عليه وسلم شمال أبو نكي
ọdún kọkànlá yẹn kó bá ànábì sallallahu alaihi wasallam kó bá a láyé. Sotori náà àwọn mùsùlùmí wọ́n ti kẹ́ ẹ̀kọ́ wípé nǹkan tó dáa náà ní ká gba ọjọ́ kẹsàn-án yẹn torí pé ànábì sallallahu alaihi wasallam ó ti fi lọ́lẹ̀. Sọlọ jẹ́ pé ní ọjọ́ òní àárí ọ̀gọ̀rọ̀ àwọn mùsùlùmí tí wọ́n máa gba àwẹ̀ ọjọ́ kẹsàn-án oṣù al-Muharram èyí tí a mọ̀ sí Tasu'a, that is al-yawm at-tasi' ọjọ́ kẹsàn-án oṣù al-Muharram. Sotori náà ètò dá òní píkàgbà. Anábì sallallahu alaihi wasallam sọ nípa àwẹ̀ Ashura yìí, ó ní yawmu Ashura ahtasibu ala Allah an yukaffira as-sanata allati qabla. Ó ní àwẹ̀ ọjọ́ Ashura, ó ní mò ń gbà lẹ́ni tí ó fi ń wá lọ́dọ̀ Ọlọ́run wa subhanahu wa ta'ala kó fi ṣe ìpẹ̀ṣẹ̀rẹ́ àwọn ìpẹ̀ṣẹ̀rẹ́ ọdún tó ṣíwájú ọjọ́ yẹn, that is ti last year, ìpẹ̀ṣẹ̀rẹ́ last year tí ń bá gba àwẹ̀ Ashura ní tí mo fi ń wá wájú Ọlọ́run wa subhanahu wa ta'ala nìyẹn. Gẹ́gẹ́ bí nǹkan tí ó lè pamọ́ sí ẹni kọ̀ọ̀kan wa, kò sẹ́ni tí kò ní kùdìẹ̀kùdìẹ̀ tí ò níbi tó kù sí nínú wa. Sọ àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké tá a ṣe, èyí tí a lè mórí bọ́m̀bẹ̀ gẹ́gẹ́ bí ìjọmọ́ ènìyàn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó sọ pé kullu bani Adama khata'un wa khayrul khata'ina tawwabun. Gbogbo ọmọ Ànábì Ádámà òun lẹ́lẹ́ṣẹ̀, gbogbo ọmọ Ànábì Ádámà òun ni ó já sí kòtò lọ́nà kan sí kejì, ṣùgbọ́n ni tó fi lóore nínú àwọn tí máa dẹ́ṣẹ̀ tí máa ṣe mistake lẹ́ni tó ṣe yí pé wọ́n jẹ́ at-tawwabu, àwọn tó máa ń ṣẹ́rí padà lọ sọ́dọ̀ Ọlọ́run ọba, àwọn tí wọ́n kì í ṣorí kunkun lórí tí wọ́n bá ṣe tó jẹ́ nǹkan tí ó kù díẹ̀ káàtó. So ló fi jẹ́ wípé eléyìí tó dáa òun ni kí a gba àwẹ̀ Ashura yìí. Bákan náà ká gba àwẹ̀ Tasu'a, eléyìí ni tí ó dáa torí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ti fi méjèèjì ó ti fi lọ́lẹ̀. Lára àwọn nǹkan tí ó wá so mọ́ òun ni pé irú ọjọ́ òní ọjọ́ Jumu'ah ni. Ànábì sallallahu alaihi wasallam nínú ọ̀rọ̀ rẹ̀ ó ní la yasumanna ahadukum yawma al-jumu'ah illa yawman qablahu aw yawman ba'da. Ànábì sallallahu alaihi wasallam ó ní kéèyàn kan nù yín kó má lòun fẹ́ gba ọjọ́ Jumu'ah illa yasuma yawman qabla wa yawman ba'da, àfi tí ó bá gbààwẹ̀ ọjọ́ kan before rẹ̀ àbí ọjọ́ kan after rẹ̀. So hadithi yìí tí a bá wò ó ń sọ fún wa ká má da ọjọ́ Jumu'ah gbà ní àwẹ̀ kí mo fẹ́ gba àwẹ̀ náfílà kí n wá ní ọjọ́ Jumu'ah òun mo fẹ́ dàgbà. Ànábì sallallahu alaihi wasallam ó kú eléyìí fún wa. Kódà ó kọ kásọpá fẹ́ síngú àrùtù òru Jumu'ah fún náfílà. Léṣe yẹn kan sọ yí pé òru Jumu'ah òun ó máa yẹn náfílà àkànṣe náfílà kànyàn ní òru Jumu'ah. Eléyìí ó takò súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Òun ló fà tó jẹ́ pé Ànábì sallallahu alaihi wasallam ó ní la takhussu laylatal Jumu'ah bi qiyamin min bayni al-layali ولا تختصوا يوم الجمعة بصيام من بين الأيام. أما دسا لسا ورجما إكبر فيما في نافلة كسينغو أوت لا نبغى ورتوكو. بكنا أما دسا لسا أجوجما إكبر في دعوة لا نبغى ورتوكو. سلفا توجد من حديث أبو هريرة رضي الله عنه tí a kà síwájú ipe Ànábì sallallahu alaihi wasallam ní la yasumanna ahadukum yawma al-jum'ati illa yasuma yawman qablahu aw yawman ba'da.
kí ẹ̀kan nu yí má dàgbà ọjọ́ júmọ́ ní àwẹ̀ àfi tí ó bá gba èdè before tó ń ṣe ọjọ́ alamisi àbí èdè after tó ń ṣe ọjọ́ saturday. So ìkanú àyàwó anábi sallallahu alaihi wasallam tí orúkọ rẹ̀ ń jẹ́ Juwairiya radiyallahu anha, anábi sallallahu alaihi wasallam wọlé rẹ̀ ń jọ́kan láti yàrá títí ẹ̀. anábi sallallahu alaihi wasallam wá rí tó ń gbáwẹ̀, ó wá bèèrè lọ́wọ́ rẹ̀ pé asumti ams, àwẹ̀ tó gbà that is ní ọjọ́ júmọ́ ló wọ ọ̀dọ́ rẹ̀, ó ń gbáwẹ̀ ní ọjọ́ júmọ́. anábi ní asumti ams, tí ó gbàrẹ̀ lánàá tó ń ṣe ọjọ́ alamisi, onílá onímì ìbára. àtùrìdínà ń tẹ̀sùn ní gàdá, tí ó fẹ́ gbáwẹ̀ ní ọ̀la tó ń ṣe ọjọ́ sátọ̀dé, onílá that is ọjọ́ júmọ́ yìí nìkan lòun fẹ́ dágbà. anábi sallallahu alaihi wasallam ní ìdán aftiri, anábi sallallahu alaihi wasallam tó bá rí bẹ́ẹ̀ jáwẹ̀ yẹ ò gbọdọ̀ gbáwẹ̀ ní ọjọ́ júmọ́ nìkan. so ló fi jẹ́ wípé irú ọjọ́ júmọ́ àti agbáwẹ̀ yìí ó yẹ ká gba a day before or a day after. A day after yẹ ó wá ń ṣe ọjọ́ Saturday. ó ṣeé ṣe láwọn àwùjọ wa káàkiri ká máa gbọ́ wípé anábì sallallahu alaihi wasallam tó sọ wípé la tasumu yawma as-sabti illa fima fturiḍa alaykum, ẹ má gba àwẹ̀ Saturday àti tó bá jọ́ràn yẹn. wa in lam yajid ahadukum illa li'aha 'inabatin aw 'uda shajaratin falyamdahu, tí ẹ̀kan ni yóò bá rí tí ó jẹ ní ọjọ́ yẹn tí ò fi ní gbáwẹ̀ ju èpo ìnábù lọ, èso nábì, àbí igi dàbídùn, àbí igi kan falyamdahu kó jẹ́, that is kó má fi gbáwẹ̀ ní ọjọ́ sátọ̀dé ẹ̀bí tó bá jẹ́ ọ̀rìn èèyàn. so léyìí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfá àwọn wo hadithi, àwọn míì wọ́n ní hadithi mansukh ni, hadithi tí ó ti wà abrogated ni. bá ṣe máa láwọn òfin kan ní islamu tí ó ní ká ṣe nǹkan báyìí tẹ́lẹ̀, then ọlọ́wọ́ ọbó ni pé ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ báyìí ni ẹ ṣe, adẹ́gbọ́dọ̀ tẹ̀lé àṣẹ yẹn, torí pé ń tà ń pè ní tẹ̀lé àṣẹ ọlọ́wọ́ ọba òun náà ni pé kó sọ fún wa ká ṣe nǹkan ká rẹ̀ ṣe nǹkan yẹn. kódà kó ní ká má ṣe nǹkan báyìí mọ́ ẹsẹ̀kẹsẹ̀ náà á ṣe kí ni á change ni. bí ìgbà tó ṣe pé àwọn mùsùlùmí ń dojúkọ Baitul Maqdis láti kírun tẹ́lẹ̀, nígbà tó dẹ̀ yá ọlọ́run ọba subhanahu wa ta'ala nìkan dojúkọ Kaaba, kò sí nǹkan bá fẹ́ ṣe. ìtàn pèlè yẹn sin lọ́wọ́ náà yẹn ẹsẹ̀kẹsẹ̀ kí yẹn dẹ̀ change kó comply, kò ń ṣe pé kí yẹn ni wá ìtàn máa ní ká ṣe báyìí, wá ìtàn máa ní ká má ṣe báyìí. so àwọn afẹ́sì ní ìgbà wípé ọ̀rọ̀ anábì sallallahu alaihi wasallam tó ní la tasumu yawma as-sabti illa fima fturiḍa alaykum, ẹ má gbààwẹ̀ ní ọjọ́ sátidé àti tó bá jọ́rìn yẹn, wọ́n gbà pé nǹkan tó ti wà mansukh ni tó abrogated. eléyìí òun ni ọ̀rọ̀ tí al-imam Abu Dawud lẹ́gbàá tí wọ́n mú àdìsí wá tán àwọn afi síbẹ̀ pé mansukh ni. àdàrà wọn àfáà míì tí wọ́n ní kò ń ṣe mansukh, ó sì wà bẹ́ẹ̀, ṣùgbọ́n tó ń sọ ni pé ká má dàgbà tá a bá gba ọjọ́ mi before àbí àgbà ọjọ́ mi after ó sì lọ. tó ń gbó jẹ́ pé orí tó bá jọ́ràn yẹn wọ́n ní agbọ́dọ̀ gbọ́ yé pẹ̀lú wípé a lè gba a day before or a day after. pàtàkì lọ tá a bá wo hadithi méjèèjì tí a mú wá ní hadith Abu Hurairah àti tó ní ṣe pẹ̀lú Juwairiya radiyallahu anhuma. so àárí wípé ó lọ pẹ̀lú pé tá a bá gba a day before or a day after. àwọn lára àwọn tó sọ lẹ́yìn náà Imam Tirmidhi alayhi rahmatullah lẹ́yìn bá tó mú wá wọ́n ní eléyìí bá ṣe pa gbogbo ẹ̀pọ̀ nìyẹn, torí pé àwọn hadith ń bẹ tó encourage wa pé ká máa gbààwẹ̀. bákan náà àwọn hadith ń bẹ tó ní Ànábì sallallahu alaihi wasallam ń gbààwẹ̀, aládìsí pé Ànábì sallallahu alaihi wasallam máa gbààwẹ̀ 13, 14, 15, aládìsí pé Ànábì sallallahu alaihi wasallam máa gbààwẹ̀ any 3 days nínú oṣù, regardless of ṣe 13, 14, 15 ni ìbẹ̀rẹ̀ ní ìparí oṣù ni asábà máa gba ọjọ́ mẹ́ta nínú oṣù. kódà ní àdísì pé Ànábì sallallahu alaihi wasallam ó lè gba àwẹ̀ àìmọye ọjọ́ tó ṣe pé gbogbo ọjọ́ yẹn yóò mọ̀ fi gbà rẹ̀, ìgbà míì lè mọ́ gbà rárá. bákan náà Ànábì sallallahu alaihi wasallam encourage wa ká gba àwẹ̀ Àṣúrà bírú ìta múwánsì,
àwẹ̀ àràfà bí irú ìtàmúwáyì àwẹ̀ Monday Thursday ànábì máa ń gbà bó tẹ̀jẹ́ pé yóò ní connection mọ́ èyí tí a ń sọ so ànábì sallallahu alaihi wasallam a máa gba àwẹ̀ bẹ́ẹ̀ ló encourage wa kágbá àwẹ̀ ànábì Dáúdù bẹ́ẹ̀ a day on a day off so definitely àwọn àwẹ̀ tá kàkálẹ̀ yìí yàtọ̀ sí ti Monday Thursday wọ́n máa pọ́ọ̀lù sí ọjọ́ Saturday àwọn afáwa ní àlédá gbogbo hadithi inú nítorí hadithi ọ̀kan ìyẹn hadith Abdullahi bin Busr àbí ẹ̀gbọ́n rẹ̀ as-Samman àlédá hadithi gbogbo hadithi kádàánù nítorí ilé kàkà bẹ́ẹ̀ a try láti gbọ́ wọn yé papọ̀ òun náà ni pé ká má da àgbà ló ń sọ so àwọn míì ní hadithi yẹn gangan là á parẹ́ torí pé òun nìkan ni àápa àwọn yòókù pa òun rẹ̀ kódà ara àwọn àbá míì tí wọ́n ní hadith yẹn mistake ni eléyìí ni ọ̀rọ̀ ìmáàmù Malik alayhi rahmatullah ìpínkàbùn ala rasul that is àwọn tó gbà wá ṣe mistake lórí ànábì sallallahu alaihi wasallam pọ̀ ọ̀rọ̀ yẹn ṣùgbọ́n ní kókó àti ní ṣókí òun ni wípé èyí tó tẹ̀wọ̀n wallahu a'lam òun náà ni wípé hadith yẹn in tó ń túmọ̀ sí ni pé ká má dá ọjọ́ sátidé gbà tá a bá gba Friday pẹ̀lú ẹ̀ báwọn èèyàn ṣe ń gbà á lónìí tó jẹ́ Tásúà ká ní pé kò jẹ́ Tásúà náà ká ní pé ló lọ jẹ́ Àṣúrà so àgbà a day before ká ní pọ́la ló jẹ́ Sunday ló jẹ́ Àṣúrà àgbọ̀la tó ń ṣe Saturday tí ó mọ̀ jẹ́ Tásúà láti lè jẹ́ kí a lo gbogbo àwọn àhàdíìsì tí ó ń bẹ lórí ọ̀rọ̀ yìí so eléyìí òun mẹ́sẹ̀jì tí a ní fún wa ẹni tí ó bá gbà lónìí ó sì lè gbà ní ọ̀la nítorí ládá tó súnmáwẹ̀ Àṣúrà yìí kọ́lọ́mọ subhanahu wa ta'ala kó gba iṣẹ́ ìjọsìn ẹnì kọ̀ọ̀kan wa bí ó ṣàmójúkúrò àwọn kùdẹ̀kùdẹ̀ wa. Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah wa ba'd. What has been said in the first segment of the khutbah is concerning today, that is the night of Al-Muharram. The Messenger of Allah sallallahu alayhi wa sallam, in an authentic hadith that was reported in the Sahih, said that La in baqitu ila qabili, if I were to live till next year, la asumanna tasi'a, I will certainly fast the night of Al-Muharram. The reason the Messenger of Allah sallallahu alaihi wasallam said this was because, as reported by Abu Dawood and some, the companions, they went to tell the Messenger of Allah sallallahu alaihi wasallam that the day of Ashura is a day that is venerated, that is held in high esteem by the Jews and the Christians. That is, they will celebrate it, not just fast it, they will celebrate it. This they would not do initially, but later it became something of celebration. Then the Messenger of Allah sallallahu alaihi wasallam, on hearing this, said, if I were to live till next year, I will fast the 10th and the night of Al-Muharram. But he did not live till the following year. So, but his statement became a law to the Muslims. So since then, the Muslims who fast the 9th and the 10th of Al-Muharram. The 10th of Al-Muharram, the Messenger of Allah sallallahu alaihi wasallam will fast it. As we said during the first segment in Yoruba language, that the 10th of Al-Muharram used to be a day that the mushrikun, the idolaters in Mecca, who also hold in high esteem by fasting. And the Messenger of Allah sallallahu alaihi wasallam, being one of them in Jahiliyyah, would also fast the 10th of Al-Muharram. So when he got to Medina, after he was raised as a messenger,
When he got to Medina, that is 13 years after that, he discovered that the Jews living in Medina were also fasting the 10th of Al-Muharram. So he asked them, why are you fasting? Because this was something strange to him. He said, we are fasting because the 10th of Al-Muharram, or the day of Ashura, was the day Allah subhanahu wa ta'ala saved Prophet Musa alayhi salatu wasalam and his people from the punishment of Fir'aun and his people. So Prophet Musa alayhi salatu wasalam fasted the day of Ashura in order to show gratitude to Allah subhanahu wa ta'ala. So we are also fasting. The Messenger of Allah sallallahu alaihi wasallam, who had been fasting the same day before his arrival in Medina, said, we are more rightful to Musa alayhi salatu wasalam than you people, because you people have deviated from the path of Musa alayhi salatu wasalam. So we are closer to Musa alayhi salatu wasalam than you people. So he fasted that year. But the following year, when he fasted, he also commanded the Muslims to fast, to the extent that the young ones were also encouraged to fast. But by the following year, Allah subhanahu wa ta'ala revealed the fasting of Ramadan. So Messenger of Allah sallallahu alaihi wasallam said, Ramadan has been made compulsory on you. So whoever wants to continue with the fasting of Ashura can continue. And whoever wants to leave it can leave it. However, the Messenger of Allah sallallahu alaihi wasallam did not leave it until his death. So when he was told that the Jews and the Christians who hold the day of Ashura in high esteem by doing some other things apart from the celebration or apart from the fasting, he said, "Wala in baqitu ila qabilin la sumanna tasi'a." So if I were to remain till next year, I will fast the night of Al-Muharram. So he did not remain till the following year. So but his statement remains a law for the Muslims. So that's the reason why we are fasting the night of Al-Muharram and the 10th of Al-Muharram. The Messenger of Allah sallallahu alaihi wasallam let us know that the 10th of Al-Muharram, the day of Ashura, is the day that if one fasts it, that the sins of the whole year will be wiped away. He said he would do that so that his sins of the whole year will be wiped away. So Abdullah bin Abbas radiallahu anhu, another authentic hadith that was reported by Imam al-Bukhari, said, "Ma ra'aytu Rasulullah sallallahu alaihi wasallam yasumu yawman yufaddiluhu aw faddalahu ala ghayrihi illa yawm Ashura." I did not see the Messenger of Allah sallallahu alaihi wasallam fasting a day that he preferred to other days except the day of Ashura. So Messenger of Allah sallallahu alaihi wasallam will fast Ashura a lot. So this remains something of reward that the Muslims are supposed to do. Yes, it's not compulsory based on what we have said, but it is not something that is worth it for a Muslim to lose his huge reward. Now, summarily, we said something concerning today being a Friday, and the Messenger of Allah sallallahu alaihi wasallam said that لا يصومن أحدكم يوم الجمعة إلا يصوم يوما قبل ويوما بعد. None of you should fast on the Friday, that is nafila, except if you fast a day before or a day after. Likewise, we also have the hadith that says what? لا تصوموا يوم السبت إلا فيما افترض عليكم. Don't fast on Saturday unless if it is compulsory. وَلَوْ لَمْ يَجِدْ أَحَدُكُمْ إِلَّا لِآحَ إِنَبَةٍ أَوْ عُدَ شَجَرَةٍ فَلْيَمْدَغُ. Even if one of you cannot find something to eat on that day except the bark of a tree or the peel of inab, of grape, فَلْيَمْدَغُ. He should eat. He should not fast on that day. Now today we are faced with Friday and we are faced with Saturday. Now when we go by the hadith that says you shouldn't fast on Friday except if you fast a day before or a day after. This is clear that we are fasting a day after, that is tomorrow inshallah. So there is no issue here. And that was why the Messenger of Allah sallallahu alaihi wasallam, when one of his wives, a person of Juwayriyah,
fasted on a Friday. The Messenger of Allah sallallahu alaihi wasallam asked her Asunti Ans, did you fast yesterday? She said no. Aturidina tasumi gadan, do you intend fasting tomorrow? She said no. Then idan fa'aftiri. If that is the case, break your fast. So the one who intends to fast tomorrow, we say that that hadith is clear. But if one wants to go by the hadith that says don't fast on a Saturday except compulsory, we say well, the fasting of Ashura is not compulsory. And that's why some of the scholars who have reported the hadith of don't fast on Saturday unless it is compulsory, like Abu Dawud, said the hadith is abrogated. Because if you want to hold on to that hadith, it goes against a lot of hadith that to permit fasting on Saturday. Some said the hadith is not mansukh, is not abrogated. Rather, the hadith is telling us not to single Saturday for fasting. That is, if we fast a day before, a day after, is okay. Some said no, this hadith is telling us not to fast on Saturday unless it is compulsory. However, important days like the day of Ashura, Tasu'ah, the days of Arafah should be excluded. Some say the hadith is a mistake of the Prophet sallallahu alaihi wasallam. That his Messenger of Allah never said such. But going by the authenticity of the hadith and the chain of the hadith, one will conclude that the hadith is authentic. However, the best position, wallahu alam, is to reconcile it that don't single Saturday for fasting. Don't single it out of fasting. But if you fast a day before or a day after, there is no harm in this. And this is the reason why most scholars will tell you shouldn't be bothered concerning fasting on Saturday. That is, don't be worried that there is a hadith that says you shouldn't fast on the Saturday. So pray Allah subhanahu wa ta'ala assist us. May He subhanahu wa ta'ala accept our ibadat. Subhanahu wa ta'ala bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk. The Guidance Facebook page. Follow, like, and share.